Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùrá wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ́. Ìwé tí ẹ̀ ń wò níwájú mi yìí ni Àgógó Igún. Mo ti ṣe àfihàn rẹ̀ nínú ìkànnì yìí rí. Ṣùgbọ́n àwọn èèyàn tún béèrè lọ́wọ́ mi pé irú ewé wo ló ń jẹ́ ewé Àgógó Igún. Òun rè, ewé tí à ń pè ní Àgógó Igún ni. Tí ẹ kò bá gbàgbé, mo sọ nígbà náà wípé a máa ń lò ó fún oríṣiríṣi ọ̀nà. Mo mẹ́nu ba ọ̀nà kan wípé ọmọ tí òtútù bá rọ́ sí láyà, ìyẹn ọmọdé, fún àwa tí a bá ní ọmọdé lọ́wọ́ tí ó ń wúkọ́ pẹ́ẹ̀ tí ikọ́ náà ò já, a ó mu. A ó já ewé yìí tí ó pọ̀ díẹ̀, a ó wá bu ìsebẹ̀ sí, a ó rà á mọ́wọ́. Omi tó bá jáde nínú ẹ̀, a ó ṣe sínú ṣíbí, a ó máa fún ọmọ náà mu. Pẹ̀lú ògo Ọlọ́run, ikọ́ náà yóò dẹ̀, yóò sì máa tú jáde. Kò ju bẹ́ẹ̀ lọ. Títí dìgbà mìíràn tí a tún sọ̀rọ̀ nípa rẹ̀. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ́. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ follow mi. Títí dìgbà mìíràn, tá ò tún pàdé. Ire o.